eto nla ti de eto baba eto Oyinmomo kagbasa ti se le wa laruge moni kagbasa ti se le wa laruge o Oyinmomo e pe ki n gbona Oyinmomo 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 o Oyinmomo e pe ki n tuba Oyinmomo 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 nigba ti emi duro mo da duro gba ti mo bere mo da bere baba joko ada joko die die na ni omode daba Yoruba so pe die die na die die o to ni pe yondo yo tun dagba lona die die lomade dagba sugar omo ki dagba loju obi e adinjo na la fina alaba aseye Kehinde ogotare ki akoroyin awon na pe aadota odun lori epe yi la fun balagba ote olohun ko je ki emi mo ko tubo ko tun ko si se ti opolopo awon eyan ti wa si bi ayeye yi na fe so bi lati ilu okun lati Nigeria baba julo aarin ilu Africa wọ́n ti mọ́ pọ̀ sí ẹ̀ka ìdè tí òun náà wá táwọn náà wá bá dúpẹ́ wọn á bá yọ ẹ wo ó dáa ó kéèyàn ó wà tó dáa láyé yìí ó tó di pé olúwa rẹ̀ ó dìgbò sí ọ̀dàgbé ìfáyé pé ó dìgbò ṣe ṣẹlẹ̀ ẹ̀ka ìdè èèyàn ní nínú òǹkọ̀ròyìn wọ́n wá wò títí pé kí làbá tiẹ̀ wá tó fi dúpẹ́ mo kọ́lé mo ní mọ́tò mo níyàwó mo bímọ iṣẹ́ ọwọ́ mi ò sì parun ọ ẹ̀ kí n dúpẹ́ o pé èmi fara mi mo bá ra mi yọ mo bá mọ̀ débí ìbí dúpẹ́ lórí òkè ìpẹ̀ ni mo fẹ́ àádọ́ta ọdún ẹjẹ́ kájú káyọ̀ jàre ìdí rèé ta fi wá bá wọn pé jùpẹ́sẹ̀ síbi ayẹyẹ àádọ́ta ọdún tí wọ́n ṣe ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí ẹ̀yin tẹ́ wá wà nínú ilé náà ẹjẹ́ ká wò wípé tá a bá bímọ tó dáa tọmọ ẹni bá fẹ́ àádọ́ta ọdún lórí òkè ìpẹ̀ yẹ kéèyàn lọ ṣọ́ọ̀ṣì kọlọ rè dúpẹ́ olè mọ́ṣáláṣí kọlọ táwùdá fọlọ́run kọ́ sàṣàlá ẹbí àbí ẹ̀kọ́ ni agbára ní ìgbàre àgbà ń tara o ṣẹ̀yẹ Kehinde 50 kò yí sí o ẹ wá jẹ́ káwò ó dáadáa káwò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n wá síbẹ̀ káwò ó ṣe lọ ní ṣiṣẹ́ ẹkún kalẹ̀. Ọdún 1859 níṣẹ́ ìròyìn ti bẹ̀rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà táwọn òyìnbó amúnisìn dé kò sí bá a ṣe fẹ́ sọ̀tàn ìwé ìròyìn ní Nàìjíríà tá ò ní fẹnubà arákùnrin Henry Townsend tó jẹ́ agbátẹrù ìwé ìròyìn fún àwọn ọmọ ìgbà nígbà náà. Látìgbà tí Henry Townsend ti fìlélẹ̀ làwọn ọmọ Nàìjíríà ti ń kó lọ́mọ tí wọ́n sì ń ṣe takuntakun lórí iṣẹ́ ìròyìn tí iṣẹ́ náà sì ń tẹ̀síwájú títí dọjọ́ òní. Ọ̀kan pàtàkì lára àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó tún jẹ́ ọmọ káàárọ̀ òjíire ni Ọ̀gbẹ́ni Seye Kehinde, aláṣẹ àti olùdásílẹ̀ ìwé ìròyìn City People, ìwé ìròyìn tí máa ń kọ nípa àwọn òṣèré, àwọn òṣèjọba àti gbogbo èèyàn pátápátá. Seye Kehinde, Chairman City People, Publisher City People Magazine, you are 50 today. Happy birthday to you. Seye Kehinde is 50. Golden boy. Seye Kehinde at 50. Seye Kehinde at 50 years. Uncle Seye Kehinde at 50. Seye Kehinde, akorire o. Ètò ìsìn àtòrin ọ̀pẹ ni wọ́n fi bẹ̀rẹ̀ lọ́wọ́ aláàárọ̀. Àwọn òjíṣẹ́ Ọlọ́run tọ́lọ́run dá lóhùn ní sáà tá a wà yìí ló kọ́kọ́ rọ̀jò àdúrà lé ọlọ́jọ́ òbí àtàwọn ẹbí rẹ̀ lórí. In the name of Jesus, Lord, we commit this program to you, O Lord. Without your presence in our midst, we are nothing. So, Father, in your mightiness, come into our midst in the mighty name of Jesus. From the beginning to the end of this service,
We ask you to take the absolute control of this service and the reception. Do so for us in the mighty name of Jesus. And at the end, give the celebrant an opportunity to always give thanks unto you. Thank you, Father, for hearing our prayers. Gómìnà àná nípínlẹ̀ Èkó amòfin Rajiv Fashola náà gbẹ̀yìn bẹ́ẹ̀ bàbá sọ̀rọ̀ ẹgbọ́n tí wọ́n sọ. If I am doing the right thing to pay a tribute to the celebrant, my brother, Mr. Seye Kehinde, and his family, he was one of the people who first interviewed me in any political manner, because in the period that I served as chief of staff, I refused to grant any interview for 4 years that I was in the governor's office. But in the heat of the campaign, somehow Mr. Kehinde tracked me down at around 11 p.m. one night. And when I picked my phone, he said, "But they say you sleep at 7 p.m. I said, "No, I don't sleep until around 1 a.m. normally." And we had the interview. He came to meet me where I was. And for those of you who know how politicians move from one place to the other during election season, he found me in a place that you could literally call a hole. But since then, he has been supportive without being psychopathic. Èèyàn jẹjẹ ni ó máa ń fara gbọ́ owó tí a bá fẹ́ nínú ilé, ó dẹ̀ máa ń try láti máa ṣe fún wa. Seye Kehinde àbúrò ọmọ dáadáa ni Seye jẹ́ sí mi, ọmọ tí ó jáde láti ilé rere tí wọ́n kọ́ lẹ́kọ̀ọ́ tó dẹ̀ gbà torí irú iṣẹ́ tó ń ṣe yìí, tí kò bá jáde ní ilé tí wọ́n ti kọ́ lẹ́kọ̀ọ́ tó gbà ó lè fi báyé jẹ́. Bó ṣe yẹ, mo ti mọ̀ sí òun lọ bí 20 ọdún, ó ń fi ìwé ìròyìn tí ó fi ń tún ayé ṣe ni, ìyẹn ló ṣe jẹ́ kí gbogbo wa máa gbárùkù tiẹ̀. Èèyàn gidi ni, ẹni tó níbẹ̀rù Ọlọ́run ni, ẹni tó dẹ̀ fẹ́ kí àwọn tó wà lẹ́yìn òun kan ga. Someone like me, mo ti mọ̀ ọ́n sí, he has been supporting me from different angles. Ó máa ń ràn ní advert tèmi ní ọ̀fẹ́. Kò sí nǹkan tí mo sọ pé mo fẹ́ lọ́dọ̀ ọ̀ṣẹ̀ Seye Kehinde tó yà fún mi. So kí mi fẹ́ fàyọ, èèyàn gidi ni, ẹni tó fẹ́ kí àwọn tó tó òun kó jó òun lọ ni. Kehinde jẹ́ èèyàn kan tó jẹ́ pé èèyàn lè fi yan gan, jẹ́ pé mo mẹ́ni rí, mò ń ba rìn, inú mi dùn pàjọ ń ṣe iṣẹ́ kan náà. Nítorí jẹ́ pé èèyàn kan tó ní ìwà pẹ̀lẹ́ kò kí ń fojú pààyàn rẹ̀. My brother ló máa gbọ́, my brother ló máa gbọ́. Whereas àwọn èèyàn míì wà nídìí iṣẹ́ yìí náà tí wọn ò lókìkí, tíṣẹ́ wọn ò yọ, tí a ò gbọ́wọ́ wọn sókè tó ti Seye Kehinde tó jẹ́ pé ìgbéraga ti borí wọn. Dr. SK is a man of many parts. Oríṣiríṣi, ó ní ìtumọ̀ oríṣiríṣi sí ọ̀pọ̀lọpọ̀ èèyàn. But to me, he's my brother from another mother. Very good man, like I've said, very hardworking, determined, a role model to many, even to those of us that are his colleagues. He's a man who takes friendship very seriously. He loves Nigeria. Ó jẹ́ ẹni tó ní ìrẹ̀lẹ̀ ọkàn, tó yìnbó ń pè ní humility. Bó tilẹ̀ jẹ́ pé Olúwa ń bu iyì àti èrèkúnṣẹ́ rẹ̀, kò gbéra rẹ̀ ga, gbogbo èèyàn náà fẹ́ràn rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Ògùn Sínítọ̀ ìbíkúnlẹ̀ Àmọ́sùn, àwọn náà sọ̀rọ̀ ìwúrí nípa Seye Kehinde. I have the first, let me congratulate my brother, Mr. Seye Kehinde, and the wife, and the lovely children here. I congratulate you too. And I thank God for you, for your life. Today we have come to celebrate one of our own. You know, for us, all of us from Ogun State, we have so many of these our brands.
And Seye is one of those brands that we have given to everybody in Nigeria and even beyond. Because it is not just only in Nigeria here that Seye has touched people's lives. Indeed, in Ghana, even in London, in the States, they will wait to read, what is city people doing? And that is why I am proud to be here today. I am proud to be here to showcase one of our own. When we go out there and we say we are Ogun State, we were the first to have access to Western education. We are the first to do this. We are the first to do that. In all human endeavor, you will find us in the front. And I'm not surprised at all that Seye Kehinde, today, I sent him a text today. I said, welcome to the adult age. I'm happy to say this. Let me share this experience with you. And I told him, we were in the villa. We were having a meeting. We came out. Somebody rushed after me from the northern extraction. And he said, sir, see the people is writing so. I was so thrilled that even in the seat of power there, what they read there, it's city people. They came to me and said, did you see what? I said, I am happy that at least one of our own, so many of them like that, we have escorted him everywhere in Nigeria, everywhere in Africa, even beyond. So, Seye, congratulations. I have no doubt in my mind that there will be many, many more years that he will celebrate in good health, in prosperity, and the way I put it this morning, fulfillment of all your heart's desire. A se gbogbo ohun te eyan ba mo se ko tera mo o bọlọrun se nwo lomo eyan na nri gomina amosun lo dari eto lija akara yi 49.5 49.5 49.5 49.8 49.9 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
Happy birthday to you, Seye. Happy birthday. Mi ni Oluseye Kehinde adari ileṣẹ City People magazine Lekko mi bayi nkan ta la koja na o yato si nkan ti awon to wa niwaju wa na la koja I mean bi o se ma se nkan to buge ma wa leto leto na ni a major thing ti ti a phrase I mean City People ti mo dari I mean 18 years in leni ko easy lati le dabi pa le ko de gboro to bo se gboro ko de ti wa ni bo se wa so orisirisi lati ri orisirisi lati pelu mi dun pe I mean mo on sajoyo leni inu mi dun I mean mi wa ireti nbe gbogbo awon ore mi ati awon ebi mi won lo wa nbi lati pa mi sajoyo leni so je ki mi dun well komo ko le so na ni pe I mean inu mi dun pe mo wa ti laye la mi gbamu lati mo gba mo dile aye mo ti le talk to single ti Olorun fe ki wa se and ara ina ni tan se yi I mean journalism ka gbe awon yan laruge ka ko wi pa awon yan ka gborin ifan to ni kan gborin ifun ati bo wa tan se I mean mo je yan kan to je pe ti mi ma ti le mo kan ti mo kan to mo like lati se ba ko ma se na and it mo like no je ise ti mo se nsin so mi ori ati se ba awon je ma lawon ori se
bi ko ri as pe ami mo n se nkan t'Olorun ran mi se t'Olorun ran mi ko bi ka ri ko mo se ran ni e ise ile ise atun ma gbe ga o Olorun wa te ma ba mi o wa la ise yen po t'Olorun wa ba mi wa ma ba mi fun lokun ati agbara a so po pe gbogbo wa a si sopolopo odun laye pe lalafia ara atara lile atemi gugun ati gbogbo nkan ro to ma fi gbe aye igbesi rere e sopolopo odun laye o e tu pepepe e ri 60 70 80 90 100 mo gbaladura e pe bi Seye Kehinde se pe a dota odun yo se ju be lo agbo bi olugbogbo ti gbo agbo bi olugbogbo ti gbo awa fomo owu sonde orun owo awa yo titi owo wa dokeneun Seye Kehinde mo ti ri e lodun yi ma ri e lodun to nbo ma tun ri e ju be lo o ase ise mi eku ati jo se dada ni o to jo meta ati rira ati ase Abiola Ogundipe won ni awon wa Bukola Onigbogi won ni Ragbeyin ni Borno State Demola Ayodele lati Federal Ministry of Power iyen ni Abuja won ni awon wa Folarin Babalola ti won jo lo si ileiwe University of Jos iyen ni odun 1989 Rifikat Okunubi lati number 18 Unity Crescent won ni awon wa Francisca Ofuese ti won jo lo si ileiwe kan na Zainab Abdusalam lati Funtua won ni awon wa Akim Toyosi Adeboye lati Ile Ife won ri Ragbeyin ni Ile Ife ni asiko ti Mudashir Adeboye se ayeye igbeyawo Adenike Adele won ni awon wa Funke ti won do se agunbaniro ni Nasarawa ni odun 2009 Adesko Foto won gbe ni Odo Oba Elere ni Ibadan won ni awon wa Yemisi Malomo Okunubi lati Ijebu Oru won jo gbe ni Iyalode Ojago Road Isale Osi ni Ibadan ni odun 1971 si odun 1975 Kehinde Abodere lati Ile Oluji ni Ipinle Ondo won ni awon wa Kudirat Omolara ti won jo gbe ni Ibadan ni igba kan re Yetunde Onlarewaju lati number 3 Wosilas Awojobi Street Odonguyan iyen ni Ikorodu won ni awon wa Bernard Okoro ti won jo ri Ragbeyin ni odun 1987 ni Sight and Sound School Ijaniki Alhaji Yakub Ajayi ti won gbe ni Balogun Compound Okeosa ti gbo ilu Ota ni Ipinle Ogun won ni awon wa Tunde Sonowo ti Inogije won je Uncle Tony lati Ijebu Ode won na sise pelu Ikorodu post office ri gege bi senior officer Mr Rahim lati ilu Ofa yen ni Ipinle Kwara won ni awon wa Silifat Aileru ti o lo si ileiwe Ikosun High School Ikosun iyen ni Ipinle Kwara a ori ju bayi lo ni ori eto ni ojo ti ni oruko temi le nkan si ni Queen Temi Tope omo Oluwa mo ni lati kopa ni ori eto bi e ko oruko yin address yin number yin ẹni tẹ ń wá ibi tẹsí ríra gbẹyìn àti ọdún tẹsí ríra gbẹyìn ẹ kọ ránṣẹ sí àwọn nọmba tó kọjá ní ojú amóhùnmáwòrán yìí ẹ má wá ìtì dìde Oyinmomo ń tẹ̀síwájú ó dàbọ̀. ètò ìlera lọ́rọ̀ rí o ó yẹ ẹ bá wa ká lọ ẹni lálàáfíà ló ṣe kébékébé àlàáfíà tó gun ọ̀rọ̀. Ilera loro le o ilera loro oya ba wa ka
eku dede wo yo eyin eyan wa mo ki yin ka bo sori abala ilera loro lori eto oyinmomo oruko mi ni olubayo adesola windapo lati ile ise adesola clinic ni bariga ohun ti a fe ba wa soro lori loni o da lori aisan kini kan to wa nu ara okunrin ta ma npe ni prostate mi o mo oruko ti yoruba npe sugbon o wa ni enu ona agbedu ito wa to je wi pe awon gbogbo nkan to ma n to ba fe yoju ti aisan ba fe yoju lara kini yi lori ito lo ma n ti yoju awon aisan to ma n ba prostate ja o pin si orisi meji sugbon mejeji won ma n fa ko di pe o tobi eyan ni awon ewun yan wa n pe ni benign prostatic enlargement ikeji wi pe iyen ni o je pe o tobi ni o sugbon ko n se nkan to lewu pupo ikeji o na o ma fa ki prostate ki o tobi sibe sugbon ohun ngba ta ba se ayewo le lori a ma ri wi pe cancer ni ki wa ni awon apere ti a ma ri ti eyan ba ni aisan prostate a di wi pe eyan lo to lera lera a di wi pe ti ito ba n gboyan ka to de ile ito a di pe ito fe ma jabo si sokoto o tabi ko je wi pe a de ile ito a fe to ito yen o ni tete wa a n lati koko fun leyin asiko die ko to di po wa igba mi ike o le je ki ito ko kuku se patapata iyen ni opolopo gba tawon yoruba se ma n pe ni aisan sito sito sugbon aisan to wa mo protosomal prostate oju ito sise nikan lo nigbati a ba wa ti ri pe eyan ni arun sito sito yi to di wipe won de hospital a ma n fun won ni rubber iyen la ma n pe ni urethral catheter lati je ki ito wa sugbon awon ayewo ta ma n se ayewo ara ta ba ye ibi igi ti eni na n gba yagbe iyen la ma n pe ni rectal examination itori ibe yen ni owo ti le to kini ta n pe ni prostate yen ibe lati ma yewo ta ma ri pe o tobi sugbon akan ri pe o tobi ni a le so boya eyi ti o ni ipalara ni tabi eyi to je cancer o digba ta ba tun se awon ayewo lo siwaju awon ayewo wola ma wa n se ikan wa ta ma n pe ni PSA prostate specific antigen a ma n yewo ninu eje o ni level o ni iwon to ye ko de to ba je wipe eyi ti o ni se ose o de ni iwon to ma koja to ba je wipe eyi to je wipe aisan jejere lo wa ninu prostate yen o tun wa ni kini kan ta ma n pe ni biopsy a ma mu kekere lara prostate yen abe awon abere kan wa ta ma kibo ara prostate yen ta ma fi fa die jade ta ba se ayewo ta n pe ni histology lori e a le so boya eyi to kan tobi sibe lasan ni tabi eyi to ni cancer ni opolopo gba aisan yi o gbo awon oogun orisirisi oogun wa ta ma n lo si nisin to je wipe a di wipe ohun wo o le wole pada ko ma tobi mo ki ito de ma wa bo se ye ko wa nigbati ito ba wa di po n se yi orisirisi wahala leyan le ba lori e ko di wipe ile ito gan kokoro n wobe tori eni to n ki rubber bo ile ito e lobo kokoro a wobe o se se ki kokoro be ko ma di wipe o n fa kakiri a ba kidini a ba awon aye ara to n gbe ito wa lati inu kidini paripari itoju kini yi naa ni wipe ka sise abe fun orisirisi ise abe lo wa nisin awon kan wa ta ma n pe ni ta n so wipe a fi scope se to je wipe ko ni di wipe won ge ikun to je wipe won ma a ma fi ise abaye a ma fi yo kuro die die ta de mu kuro sugbon a si tun se ise abe yi to je wipe a ma la ikun a gbe gbogbo kini yen jade kuro a di wipe
eni na o ti di wi pe ko si yonu mo ṣugbọn nigba ta ba wa yọ kini yen ta yọ prostate yen atun lati se ayewo lori e ka mu amudaju wi pe ko nse e to je wi pe o ni aisan jejere ta ba wa ri pe o tun wa ni aisan jejere itoju tun po o tori wi pe a lati yọ woro epon iru eni be to de pe aisan jejere yen ko fi ni di pe ohun lo si waju si nu ara tori wi pe once te yan ba ti ni aisan jejere lara a le ti so ibi to ti de abi te yan ba to se awon ayewo kan ta ma npe ni boya body scan bone scan oyen a ri wi pe boya o ti lo si waju tori eni to ba ni aisan jejere to wa lati prostate yen o ti le shining o le nja ni apere kankan ju wi pe ito nse ito n wa lera lera bi ti eyi to je pe ko ni jejere yen na ṣugbọn nigba to ba ti ri pe o ti n lo kakiri a di pe iru eni be igbaroko n ro opa eyin n ro awon egun ara tori ibi ti kini yen kankan ma n se ti se ose niyen ko si ibi ti o le fon lo ninu ara nitori be mo a gba gbogbo awon okunrin ti won ba ti n koja 45 in fact ti eyan ba ti pe adota odun o di dandan ko ma se ayewo ara lododun nipa pe a n ye kini ta n pe ni prostate yen wo kan de ma se ayewo eje ta n pe ni PSA yen prostate specific antigen lati wo boya kini ti n yoju ni abi o si wa nbe bo se ko wa tori pe gbogbo omokunrin especially papa julo omokunrin to ba je wi pe ara pe dada won de ba obirin ni alopo kini e ma o ma je ki o ma tobi si o dabi eni ti o n sare ije na ni ti awon eran ara to ma ma build up be pe yan se exercise to di wi pe o ni muscle to build up muscle be ni exercise kini yen na ni ibalopo pelu obirin a ma n je ko tobi si bo ba de se n tobi si yen awon apere ta ma ma ri na ni wipe ki to ma wa sere sere or ki yan de ile ito ko koko di wipe o n se suru ki to to wa tabi ki yan ki to ti e ma gbon yan ka to seju pe ito ti n ja si sokoto awon ayewo yen mo ti salaye siwaju awon itoju to wa na mo ti salaye siwaju nkan ti mama gba wa niyanju ni wipe teyan ba ti n pe adota odun o ti di dandan ko ma se ayewo yi lori prostate ifunpa nikan ko ayewo eje wipe eje mi ku eje mi to nikan ko bi mo se salaye na ifun ayewo ara o po gbogbo ayewo gbogbo eya ara wa lo si ni awon apere ta mama ri be ni awon ayewo ta le se lati wo wipe apere eya ara kan o n se daadaa tabi ko se daadaa bee lo wa maa danu duro bayi lori ayewo ti prostate a tun ma rira nigba mi oruko mi ni Olubayo Adesola Gbindapo lati ile ise Adesola ni Bariga Ekudede Iwe. Ẹ wo jàre inú mi dùn ayọ̀ mi sì kún ńṣe ló dàbí ẹni pé kèmi náà tún dá ọdún mi padà sí 50 ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni orí ò ní padà dé láíláí gbogbo ẹyin tó kù náà tí ẹ tí pé 50 orí òjì kẹ pé 50 kẹ ẹ lu 50 lọ gbogbo àwa tá a wá ti pé 50 sẹyìn ọlọrun bàmí yóò jẹ ká tó gòkè ọdún ju bẹẹ lọ lágbára ọlọrun a ní gbọpọ ara wa a ní wá ara wa tì lágbára ilé ìmọlẹ ṣẹyẹ kẹhìndé wọn ní ká kín púpọ pé ẹ ṣé o àwọn ò lè dúpẹ tán torí pé àwọn dúpẹ dúpẹ ọpẹ ọtàn mo fi ń sọ wípé gbogbo wa ẹ jẹ ká ṣe rárá ilé ayé o ilé ayé wa kò ní polúkúrú mú sọ ayé èmi ò ní bàjẹ́ ń tèmi ẹ̀yìn ń kọ́ ayé tí inú ò ní bàjẹ́ lágbára ẹ̀yìn ilé ìdùnmọ́lẹ̀ ilé tí a máa fi ká ẹsẹ̀ rẹ̀ ńlẹ̀ rẹ̀ o pé a tún pàdé lọ́jọ́ mi ọjọ́ rẹ̀ kò ní bàjẹ́ fọmọ ẹnì kọ̀ọ̀kan ó dìgbà kan náà.